of prosperity. I wish you a long life of prosperity. Bébí Adébọ́lá Káyọ̀dé ló pé mi wá bí o. Ó ní Queen Láfì mọ́ ń bọ̀ o. Ó ní wá mọ́ ń bá mi kí Prince Àlàbá wípé ó kú ọdún òní o. Ó ní Queen Láfì wọ́n mọ́ ń bá mi kí ènìyàn mi ní ẹni ńlá ní ẹni yìí ẹni pàtàkì láwùjọ. Former Auditor General Ekiti State Prince Àlàbá ó yẹ káyẹ̀ lé o. Èmi mọ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Ọtún jẹ́ Èkìtì ní sẹ́lẹ̀ bàbá rẹ̀. Ilẹ̀ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ Èkìtì kété, ọmọ ọwọ́ ni óò, ọmọ ẹkùnlá ọ̀fin. Prínsì, èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà. Mo jìnà sọ́bà níwọ̀n ẹgbẹ̀je. Ọmọ àgbọ̀ngbọ̀n mọ̀ jàkè gbọ́mọ́ ní burúkú orí o. Ilé bàbá rẹ̀ ni òdí o. Bàbáyèyé aláṣẹ ìkejì òrìṣà Prince Àlàbá Dan Káyọ̀dé óyá kárẹ̀lé o. Ilé ìyá rẹ Idọ́ Àní ní Ondo State níṣẹ́lẹ̀ yeye tó bí ọlọ́mọ ọmọ atamọ́ta sẹ́ni o. Ọmọ onígbọ̀ka àjòjì ò gbọ́dọ̀ wọ̀ igbó ọmọ dẹ́mà rẹ o. Lẹ́ o ọmọ onígbọ̀ ọmọ wọ̀ ọmọ onígbọ̀ ọmọ wọ̀ ọmọ onígbọ̀ ọmọ wọ̀. Àjòjì tó bá fojú koro orò ó pè ní ọmọ atamọ́ta sẹ́ni o. Wọ́n ò mọ̀ pé bóbìnrin bá wọ gbòòrò yóò dẹni ẹbọra ni. Kó o wá kó bí olúkó kó ti rí kó. Mo ní kó o kó bí olúkó kó ti rí kó. Bó o bá ṣèyí tán o, kó o tún ṣe ní ìsí. Former Auditor General Ekiti State Prince Àlàbá Dan Káyọ̀dé kó o pẹ́ láyé kán rí ìkẹ́sẹ̀. Òdédé wá jíṣẹ́ ara mi. Bébí Adébọ́lá Káyọ̀dé o. Ló bẹ̀ mí lọ́wọ́ ẹ̀ fún ìláàfin. Mo ní mo ti jíṣẹ́ tẹ́ ẹ rán mi. Má bá wá bèrè àpèdè àrà tí ń pèdè. Fún ìláfin ẹ̀dá tẹ́ẹ̀mẹ́ẹ̀tì àbẹ́ nítòsí o. Ẹ pè wá káwa bá àyíká ẹyẹ yín lárugẹ. Wọ́n ó bẹ́dẹ̀ surprise cultural display. Alága ìdúró ni tàbálága ìbẹ̀rẹ̀. Happy birthday, happy birthday, long life and prosperity. Happy birthday, happy birthday, happy birthday, long life and prosperity. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Mo ní kó bá ṣe yìí tán, kó tún ṣe mí sí. Happy birthday, happy birthday, happy birthday, long life and prosperity.